Iṣẹ́ arọ́ ó jẹ́ ọ̀kan lára àwọn iṣẹ́ àárọ̀ àwọn Yorùbá. Iṣẹ́ arọ́ yìí òun náà ni à ń pè ní iṣẹ́ àgbẹ̀dẹ. Ìwádìí ó fi hàn wípé ọ̀nà mẹ́ta òun ni iṣẹ́ àgbẹ̀dẹ òun ló pín sí. Àwọn ọ̀nà náà ni àgbẹ̀dẹ bàbà, àgbẹ̀dẹ ọlọ́kọ́ àti àgbẹ̀dẹ oníbọn. Bí ó tilẹ̀ jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun ni àwọn àgbẹ̀dẹ òun ni wọ́n máa ń mú ọ̀kan nínú àgbẹ̀dẹ mẹ́tẹ̀ẹ̀ta yìí láàyò, ó ṣeé ṣe kí a rí ẹni tó mọ̀ nípa àgbẹ̀dẹ mẹ́tẹ̀ẹ̀ta. Ní tòótọ́, ó ní iṣẹ́ àgbẹ̀dẹ